Yeah, mushy one long one bar. You want a balloon or a balasso? Or balale? Or by Jimmy Jigutu Gutu? Or by Tom Wabelego? Toss I want a lady? Or long one bar? Or by Gosho Jotimoe? Oh, lo sagon da bi amo lo so lomo do lomo regbede lo se ni bi npade ni toyo oh lo tun kira e titi o lowo ba jo ke aye eledu mari oba sakerun oba ton kini mo salashi. Oba ton pe ni church ton down oba ti baba lawo da ba to gba oba to ni se kun pe to down obe le ti gbaroye o gba te ku o gba te ye o oba to gba to tun to gba to si o gba to ke o gba ti le afefe nfe loke ile mi o yeru ku o ma gba lawon mi ase olohun ba ni olohun ba ti mo wi. Oba to rojo latoke ti le gbe mu ohun eri Olorun ba ti gbogbo sare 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 lo ba Olorun ba to woyun to fi damo o wa wo mo lati kekere dagba Olorun ba kan na ti mo wi ohun lo melekun lo sade lerin se Olorun ba ti mo wi eni to ti so gbagbo nu to so reti nu olohun ba ki won ni reti oba ta o le kitan ohun ni alpha ohun ni omega dansa ki vele du mare mo gbe ti tobi fun olohun ba oba to ji gbogbo eni to ku iru wa bayi omo gbo lahun mi ase olohun ba o seun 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 ojojumo olohun ba n pon mi le. Emi o ni sai more Olorun. Awa Tunde Bajende. Olorun meji ti ma fi fọlọrun ba ju ki n dani ki n jo eledumare mo dupe o seun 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 ba mi igba taye sọ pọ tan baba mi juwọ si mi bayi o ni ma rin ma yan fanda o tori ko lọlọrun ba ọrẹ mi ma ṣe sọ reti nu pàpẹ lẹdùmarè nìkan ṣoṣo ló lè ṣohun gbogbo ọba tí kí nìkan ò lè ṣe o láì dáṣẹ lọwọ ẹ ìbàfẹ lẹdùmarè mo gbé ti tóbi fọlọrun ba ojoojúmọ lọlọrun ń pín mi lé èmi ò ní ṣàìmọre ọlọrun. Ìlérí tọlọrun bá ṣe fún ní kálukú kò ní ṣàlàyé múṣẹ o kò ní ṣàlàyé múṣẹ. Ọ̀rẹ́ 26th of December mọ́jú 27. Ọjọ́ mẹ́rin tó kù yìí káwọ ní new year kàlẹ́ndà tó yìnbó ṣe ọmọgbọ́n láhùn mi ọmọ ní fowó ṣe tí gbogbo kájọ kájọ fi ń kájọ ẹ jẹ́ ká kú fún ọ̀pàdúrà gidi ká ń bẹ lọ́wọ́n bá èèyàn má jà wá ní nàìjíríà ogun má jà wá ní nàìjíríà gbogbo ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ pátápátá kẹ máa padà dátọrọ jẹ mo mọ pé ń kún fún àdúrà lójoojúmọ́.
Christ Church. É tu kufu ku niki koki ko. É intere mo jalaji. Adua lobe lui lo amokwa la on mi omani fo woje. Ogwe nyan bi amon. É o nisso com o bono ele do mar e a xolomba. E o abajado kudi e aí, kawan wadu tutu. É o mano aí. É o foniki babati mori amabola homi a kiki tolomba. Rawako Brazil ni Shadua Bayi Wipa Dula Sokyo Omba Mimo Baba Ma Shomio Tokotomo Iunjiokpa Mileku Wanwa Dututu Majako Jele Simio Imotoro Olorun ba o mo fa koko yi ani mo fi tara se ngbogbe ni to nbe ni peku to wa ninu ibe mole be won ro eledu mare ko tu won lohun won ba mo gbe ni to reti igbala wo won se eledu mare ko gba won sile o mo gbe ni taye ti ro pe ko le ri igbala ton se si owo ton yo won ni koro Tanya wani bangba o Baba Iwa lo lagbara la watu wansi le mo beye le du mare ashe olon wamba Olon wamba Davidi Oba tiki nikon Jo jeni wajwe Pe komashe je le du mare komashe sabara Baba Fagbara ho fi anwe yankwe Iwa lele du mare olon wamba ton shun bobo Adun la sok mi ho Oba mi ma Baba ma shawa ho Tomo taya Iun ti okpa wale ku ho Wanu adun tutu Majeko shele siwa ho Oti toro